Oh my God! Wow! You be mumu. You think say you dey wise? You are a mumu man. Jesus! Pẹ̀lẹ́ gbogbo ènìyàn adara fún yín Ọlọ́run kó dáwọ́lé yín rí mo fẹ́ gbà yín níyànjú mo fẹ́ rọ̀ yín mo fẹ́ bẹ̀ yín ẹ lọ subscribe sí Mstarcomedytv ẹ máa rí n tó fọ́ọ̀nì lọ́pọ̀lọpọ̀ tẹ máa wò níbẹ̀ ṣùgbọ́n tẹ bá kọ̀ tẹ́ ò ṣe bẹ́ẹ̀ fúnra mi ni máa jó dátà yín tán.